lọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Mébí wọ́n lọ́mọ Ìkòròdú ọ̀gá. Ọmọ ẹ̀ ló kó mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ẹ̀ ló kó mẹ́dẹ́mẹ́dẹ́. Mébí wọ́n lọ́mọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí ò rọ́kùn rere. Bí ogún bí ọkọ ń bẹ ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Pìtìpìtì nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ìkòròdú jẹ́ ìyẹn kò lálàrọ̀ kankan. Ìlú kékeré tó ju ìlú bàǹtàbàǹtà lọ ni. Mébí wọ́n lọ́mọ akẹ́nugbó kẹ́rù kérò ọ̀nà. Ìwọ́n lọ́mọ máa gbọ́ àgbòrin ọmọ Ìkòròdú oríwo. Mébí wọ́n lọ́mọ wáyé mọ́ bá ti ṣẹ́ wá ọmọ Ìkòròdú ọ̀gá. Ọmọ adọ́ba ló kókò mú kòkò kẹ́. Mébí wọ́n lọ́mọ onígbó máma dé o. Ẹ̀yin lọ́mọ onígbó máma wọ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ máa wò ẹ gbọ́dọ̀ rí. Òṣèlúkú ni wọ́n ń pè báhùn. Àjòjì tó bá fojú kan ìlú kú ojú rẹ̀ á fọ́ túẹ́túẹ́. Àjòjì tó bá wọ gbòòrò á sì dẹni ẹbọra nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àwọ̀ egúngún lóbìnrin lè ṣe, àwọ̀ gẹ̀dẹ̀ lóbìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú kan orò á sì gbé ni. Ẹ̀yin lọ́mọ rò tí ń fi torítorí, ẹ̀yin lọ́mọ rò tí ń fi tìrùtìrù. Mẹ́ta lómi Ìkòròdú, ọ̀kan mímu, ọ̀kan àìmu. Ebi ọ̀kan tó kù lóde agolí sọ́ta káàkiri ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni.